gbogbo ìjọ Ansaruddeen, gbogbo ìrọ̀lọ́wọ́sí gbogbo ìjọ Ansaruddeen. All the worshippers, we are all asking for blessings. May Allah accept all our blessings. And Ansaruddeen, Latori Imam, Titidori, Uguamu Afa, Titidori, the executive. Headed by our brother Mubin Durotimi and our assistant chairman Moshood Adeyemi, at gbogbo our sisters and brothers I do our Saturday Islam, inshallah. Bismillah, Allah Akbar. Rabbana atina Ibrahim. Gbogbo àdúrà tí gbogbo wa bá ṣe, Ọlọ́run kò gbà wọ́n.